ọbọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi má jẹ́ ń fojú sunkún ọmọ wọn lálùbárí kakọ́ tẹ́gbẹ́ ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi ọba lọ́hún bá mi wà wọ́n ọmọ mi má jẹ́ ń fojú sunkún ọmọ wọn lálùbárí kakọ́ tẹ́gbẹ́ ọlọ́hún bá mi wà wọ́n ọmọ mi. Ọmọ mi ní kíláàsì mi ó ọmọ mi ní kí má jẹ́ ń fojú sunkún ọmọ. Ẹ̀yin abiyamọ tó ń wò mí yìí ẹ mà ní sunkún lórí ọmọ. Ọwọ́ tó bá ṣẹ́gun sí òun ló máa jẹ́ ẹ̀. Ṣé ikú mo ní sọ́lá yìí? Ṣé ikú Elédùmarè ni àbí lọ́wọ́ ènìyàn? Kí ló wá dé? Kọ́ lọ dúró dé lọ́jọ́ ìkúnlẹ̀ rẹ̀. Ẹ̀yin abiyamọ ayé ò ní dúró dé lọ́jọ́ ìkúnlẹ̀ yìí. Ẹ má jẹ́ ká lọ wo ná. Mo fẹ́ kẹ́ ẹ máa bá mi bọ̀. Káàtì ẹ̀ wo ibi tá à ń lọ gangan. Ẹ máa bá tàn yín bọ̀ náà. Mò ń bọ̀ mi ò tí ì dé. Ẹ wà á dé. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n tẹ̀kọ́ tí mo ti wọlé tí mo jókòó tí mo pè é pé èkó dá mi lóhùn. Kí ló dé? Láàmì mi lálàá. Àlá bẹ̀rẹ̀. Mo lálàá pé bí mo ṣe ń lọ lójú àlá yìí. Ṣàdédé ni mo rí èèyàn lójú àlá. Bí mo ṣe mú ènìyàn báyìí, bí mo ṣe tají báyìí, bí ènìyàn bá mi lójú ayé. Láti gbé àlá tó ní lójú ayé. Orí mi ẹlẹ́dàá mi wọ́n máa fẹ́ fojú sunkún ọmọ. Irú kìtì lè lè lójú ayé ọmọ ẹlẹ́dàá mi. Má jẹ́ fojú sunkún ọmọ náà. Má jẹ́ faragbà èèyàn láyé mi. Wàdí jẹ́ ń bí eléré kankan ṣé àlá ẹ̀ máa ń ṣe? Àlá mi ò kì í ṣe ni mo lálàá tí mo rí ìyàn mo tún jí sójú ayé náà ó tún bá lọ́wọ́ mi ó dẹ̀ tún bá mi jí ó tún padà rí lójú ayé. Kí ni ìgbésẹ̀ wọn ni màá mi gbé bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ aláàfáà ni àgbẹ̀dọ̀ wọn pásítọ̀ azẹ́ ìgbésẹ̀ wọn màá mi gbé lórí ẹ̀. Ọdún inú ìgbà tí mo fún wọn ní ìyàn yẹn wọ́n gbà lọ́wọ́ mi ó láwọn máa lọ fi tó àwọn àgbààgbà tó ju àwọn lọ ó láwọn máa lọ fi tó wọn létí àmọ́ ìgbà tí mo wá padà béèrè lọ́wọ́ wọn ó láwọn ti lọ jù sórí àkìtàn. Ó ju ìyẹn sórí àkìtàn ó lágbára ọ̀ ó láwọn aṣáà máa fi iṣẹ́ máa ṣọ́ gbogbo wa àbí kí ní kẹ́nikẹ́ni ṣàwátì láàrin wa. Àmì o. Mami! Ẹwàdé! Ẹwàdé! Yé! Ẹwàdé! Mo ní bẹ̀rù bí! Ẹwàdé! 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 Ẹwàdé wọ̀! Ẹwàdé wọ̀! Irọ́ ni! Báwo wọ̀? O ti dákẹ́! Ẹgbẹ́ mi gbé! Ẹgbẹ́ mi gbé! Ẹgbẹ́ mi gbé! Ẹgbẹ́ mi gbé! Àgbèrè ọmọ mi ò rere, èmi àgbèrè ọmọ mi ò ra. Ẹni ṣàbísí ìlú gbádùn obìnrin. Ẹni ìbísí ìlú gbádùn obìnrin. Èmi àgbèrè ọmọ mi ò rere. Kọ́lọ́ fàánú gbà wá ní báyìí. Ìkọ́ ajé ìyá wa.
ẹ káàsán. lẹ́sìn máa fẹ́ ra ta. ẹgbẹ́jọ́ mẹ́ta o. ẹ̀kọ́ pẹ̀lú máa. ẹbí ti wá bá wa ra ta. ẹgbẹ́jọ́ mẹ́ta o. atọ́mà tí wọ́n báyìí. àwa náà ti mọ̀ pátá tí wọ́n. ó ti ẹ̀dá bẹ́ẹ̀. tẹ́lẹ̀ náà ti mọ̀ pátá tí wọ́n. bẹ́ẹ̀ni. àtẹ̀lé ìlera fẹ́ ra báyìí. a máa kú ti ya mo ní. ẹ̀yin náà ti gbọ́. àti gbọ́ o. Ọlọ́run ṣàánú wa ni. Ṣé olódò àkógbà àti abiyamọ fojú rẹ ọkọ má fojú sí fún ọmọ o. ní o. abẹ́rí ọ̀rọ̀ ọmọ ní ó ní agbára o. ó ní oyún ọmọ kú ìyá náà tún lọ. Ọlọ́run ṣàánú wa o fún abiyamọ. ẹ wò ó kékeré nìyẹn o. ẹ wò àbúrò ọmọ yín tí wọ́n fi rí ẹwà dé níjẹ̀ta yìí bì ní ló máa tún fòṣọlẹ̀ ó máa tún kú. gbogbo ará àdúgbò bíi pátá ló péjọ o. ẹ̀wà adé náà tún ti kú. bẹ́ẹ̀ ni kí ni ìyá yìí kò sí iná. àfi pé lójúmọ́ rẹ̀ kó ṣàánú wa kó gbà wá. ìkúnlẹ̀ abiyamọ o. kọ́tà rí ìyẹn o. ìkíní ìkejì ó kú ewu yẹn lọ́ta mi ò lọ́ta mọ́ ara mi ò bá lọ. ewu yẹn lọ́ta ewu mi ò lọ́ta mọ́.